Ẹkú dédé wòyí o, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́. Ṣé mo lérò pé ẹ̀kọ́ ń yé yín dáadáa? Ẹ ṣáà má miss class. Ẹ máa rí i wí pé ẹ̀ ń check channel wa time to time. Tẹ bá dẹ̀ ṣe ń wò ó, kẹ máa click notification button, kẹ dẹ̀ subscribe so that tẹ bá ti tẹ notification button yẹn, òun ló máa jẹ́ kẹ máa ló máa notify yín nígbà tí new video bá wọlé. So ẹ subscribe láti fi support ètò yìí. Ṣe pé ètò ẹ̀kọ́ kù, gbogbo wa need ẹ̀kọ́. So ẹ subscribe, I need the support yín. Now, ǹkan tá a fẹ́ ṣe lónìí ni pé a fẹ́ spell àwọn alphabet. A fẹ́ spell gbogbo àwọn alphabet tá a ti kọ́: A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. So gbogbo àwọn nǹkan tá a sọ kalẹ̀ yìí, a lè spell wọn. Yes, wọ́n máa ń spell alphabet, èèyàn lè spell. So a fẹ́ kọ́ yín bọ́ ṣe spell alphabet. Lẹ fi máa mọ bẹ́ ṣe máa lò wọ́n nínú ọ̀rọ̀ kíkọ. So A, tí wọ́n máa fẹ́ spell A, A máa fún wa ní A and I, B, B and I, C, S and I, D, D and I, E, letter E, all this, F, E and F, G, G, J and I, H, A, C, A, I, C, H, H, A, H, I, H and I, J, J, A, I, J, K, K, A, I, L, E, L, E, L, E, ṣe mọ̀ pé eléyìí ni E ti Yorùbá. Sọ tó wá ṣe pàfọ́mọ́ sí ní sàlẹ̀ báyìí. E, L, L, M, F, and M, N, E, and N. So a ti ṣe small letter, mo believe kẹ máa mọ small letter. O, letter O, O and H, P, P and I, Q, Q, U, I, Q, R, R, S, E and S, T, T, I, U, U, Y and U, V, V and I, W, W, W. So W túmọ̀ sí W. W ó túmọ̀ sí W, that is U méjì, W, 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 W. So tá a fẹ́ spell U, and this is U, W. X, E, K, S, X, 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 X.
over complicated somehow. So I'm having spelling. Why? Now I'm coming. Why now? I'm asking why. And then why? I think I'm going to me. But why? The sound is why. Z. Z E D. Z Z E D. So what is the next class? I'm going to call you the actually my one. So isn't that a spelling? Only reason. So get the da-da-da. You can dab but you fall call. I can dab but you a color. You can do bad them. Oh, join your love. So let us share video. You can comment. Thank you.